ẹwù. Mo fẹ́ kẹ́ mú kan nu gbogbo àwọn ọkọ yìí tó ti yín bá. Ẹ lè mọ́ fẹ́ràn èyí tó kúrú mọ́lẹ̀ yìí o, eléyìí tún ga díẹ̀. Ìdààmú àdúgbò. Rárá o, ìdààmú Lekki lẹ̀ ń wò. Ìdààmú Lekki ni. DLK ni bẹ́ẹ̀ wá gbé bàbá. DLK ni. Ọ̀fun fura, ọ̀yẹ̀ yẹra wo, bàdá ṣe ń folè bẹ́ẹ̀ náà ni ọmọ folóhun. Níjọ́ kìíní àná tó wá bá mi ọlọ́fẹ́ dààmú Lekki. Ẹ mo ní màá dààmú Lekki. So sì ti ń dààmú Lekki. Ṣèbó lẹ ń wò yìí. Ẹ̀yin ará Lekki ẹ mọ̀ kú rọ́jú o. Àmẹ́mi tiẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ rẹ kó o gbé wèrè dé kó o dùn. Bó bá ṣe kó o gbé wèrè wá bẹ́ẹ̀ ni ọmọ pápá tá à ń gbé bẹ̀ gan kò sá láàfíà. Àkókò wèrè tiẹ̀ wá sí. Àkókò àti jayé la wà yìí. O ti padà jẹ́ èèyàn. Ẹ wo bàbá, èyí ò ti di àfẹ́yìn tí yéwu sọ. Ó ti pawó dá, ó táwo ṣe. Ẹ wo bàbá. Ọmọ yìí lágídí. Ọmọ yìí lágídí. Bàbá, ìgbà tí mo rí aláìsí pé ikú ti ń ké bí ikú, tí ẹyẹ sì ti ń ké bí ẹyẹ, fọ́mi èèyàn sì ti ń dúbí ẹmí èèyàn. Mo á ronú jinlẹ̀ pé kó tó di pé mọ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀wú kàkí tí mọ̀ lábísì. Talẹ̀ ni ó tọ́ sí tọ́ yẹ kí n kọ́kọ́ kra ẹ̀ fọ́ tiẹ̀ tó dẹ̀ gbìyànjú lórí ọ̀rọ̀ mi. Mo kàn wọ́n pé kí n tẹ ọkọ̀ fún yín ni. Ẹ lè mú kan tó bá wù ní tó wá pẹ́ ọ̀fẹ́ wá fẹ̀ mí ìmúre hàn fún mi. Lẹ́yìn tẹ́ ẹ bá ti mú ọkọ̀ tó wù yín tán, màá tún wá tẹ 2 million fún yín kẹ́yìn àtàwọn gbarún mọlẹ̀ kẹjọ lọ́mọ fi tutù. Kí máa fi ṣe kí ni? Kẹ́mí tutù ni. Ṣé mo gbóná tẹ́lẹ̀ ni? Bàbá àbígbà tó dénú ilé mi ọba gbóná mbẹ́, ilé olúwẹ̀rí è gbóná. Ìyẹn ilé olúwẹ̀rí nù, sẹ́yìn ilé olúwẹ̀rí ni. Èmi lúbúlúbú ojú ọlọ ni. Ẹ tutù pẹ̀lú àwọn gbarún mọlẹ̀ bàbá ẹ fọkàn balẹ̀. Ọ̀dà. Àsìkò àti chill pẹ̀lú àwọn big boy lẹ́wà. Sọ fẹ́ gbọ́dọ̀.